kí ló dé torí Ọlọ́run, kí ló dé, kí ló le tó yìí? Ṣé yàn máa fi agídí lé oko tí ò lé ni? Ṣé yàn máa ń fi agídí gbé, ṣé yàn máa ń fi agídí fi gbéyàwó ni? Ṣé yàn máa ṣe ohun tó wẹ́wò tó ni? Àbí kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? A lè ń sọ fún yín pé kẹjẹ ká pín, kẹjẹ ká pín, kẹjẹ ká pín. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé àwa lọ̀táàlù. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí lẹ̀ ń ṣe gbogbo eléyìí fún torí Ọlọ́run? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí lẹ̀ ń ṣe gbogbo eléyìí fún torí Ọlọ́run? You don't need all this. Nídìí gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Mo fi Ọlọ́run búra, nídìí ẹ̀. Kí ló dé? Ṣógun láyé ni? Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Kábíyèsí Ọlọ́run. Ṣé ti gbọ́ nǹkan tí bàbá wa tún ṣe báyìí? Ṣé ti gbọ́ nǹkan tí Bọ́lá Ahmed Tinubu, ṣé ti gbọ́ nǹkan tí wọ́n tún ṣe? Gbogbo yín lẹ ti gbọ́, ṣùgbọ́n àwọn kankan wà tẹ́ ì tí gbọ́ nípa ẹ̀. Gbogbo yín lẹ ti gbọ́ pé Tinubu yá $700 million. Ẹ jẹ́ kí n kà àwọn nǹkan kan fún yín kẹ́ gbọ́. Ó dẹ̀ dàbí lójú pé ìkankan ilé ẹ̀ ti gbọ́. Now, Tinubu administration borrow another $700 million from World Bank. They said the loan is for educational program, especially girl. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ya owó yìí ní lánàá yìí tó jẹ́ 24/9/2023. 2023 yes, wọ́n yá $700 million fún educational program. Ṣé mọ̀ pé nígbàyé Buhari bóun náà ṣe yáwó tí Nàìjíríà fi wọ demorage nìyẹn, fi wọ demorage. Ẹ̀yin náà ẹ tún ti kò sí báyìí. Nígbà tí àyè wà, àǹfààní wà fóníkálùkù láti pín. A fẹ́ wo ohun tẹ́fẹ́ fi, a fẹ́ wo bẹ́ ṣe, a fẹ́ wo nǹkan tẹ́fẹ́ fowó ìṣe. Torí àwa mọ̀ pé àwọn kàlùkàlù kan ti lanúlẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ lò ní owó yẹn fẹ́ lọ. Tó jẹ́ pé tẹ́ bá tẹ̀ àṣàyìn owó yẹn gan, àwọn tẹ́fẹ́ ní kọ́ sí ogbó kìíní. Are they ready to work? Ẹ jẹ́ wọn létí kankan. Now, the lóòlù yìí ní ẹ̀yìn ìgbà tí Bọ́lá Ahmed Tinubu fìdé kò president, lóòlù yìí ni lóòlù kẹta tí wọ́n máa gbà. Mo fẹ́ jẹ́ kẹ́ mú báyìí kẹ́ máa kọ sílẹ̀. Torí táwa bá ń pariwo pé Yorùbá nation, Yorùbá nation, ó máa ń dàbí pé a ò ní làákàyè. Ó tún máa ń dàbí pé a ò mọ̀ nǹkan tá à ń ṣe. The loan is the third loan since Tinubu becomes the president of Nigeria, and nothing has changed. Honestly speaking, nothing has changed for good. Kàkà kóró lára wọn yá jẹ́, ṣe ló tún le kókókó sí. Ṣe ló tún le kókókókó. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Àwa mọ̀ pé ẹ fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n foundation Nàìjíríà kò lè allow yín láti ṣe anything. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n pariwo. Wọ́n sọ fún yín. A sọ fún gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ń wò mí. Wọ́n ní ká dá dúró ló dáa, ká dúró lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ kí n sọ lónìí tí Tinubu kọ́kọ́ yá fún yín. The first loan was approved June 9, 2023. Ní Tinubu yáwó alákọ̀ọ́kọ́ tí wọ́n yá. Wọ́n yá $750 million.
dollars ní not naira o. Owó tí mò ń pè yóò kì í ṣe náírà o. Ìtí wọ́n yá last yìí náà $700 million ní o, not naira. The first one was approved June 9, 2023 with loan of $750 million to boost the Nigeria power sector. Wọ́n ní wọ́n fẹ́ fi owó yẹn wọ́n fẹ́ fi ṣe àwọn power. Ẹ sọ fún mi látìgbà tí Tinubu ti wọlé, ṣé iná tẹ̀mí ti yàtọ̀? Ṣé gbogbo àwọn nǹkan tó jọmọ́ power ṣó ti yàtọ̀? Ṣé security ti yàtọ̀? Ṣé ẹ wo gbogbo nǹkan tó ń lọ? Ó wà ṣe o. Ṣèbóhùn ni wọ́n ṣèbóhùn ni oh my good God, oh my God. The second loan is to help drive woman empowerment and approve June. Ẹ máa gbọ́ lára ibi tí mò ń lọ ni mo dé yìí o. $750 million to boost Nigerian power. The second loan, $500 million to help drive woman empowerment and approve June 22, 2023. $500 million tí Tinubu gbà tí wọ́n náà fẹ́ fi empower àwọn obìnrin. Tó bá jẹ́ lóòótọ́ ni ṣó jẹ́ kí a tún sì máa rí irú nǹkan báyìí. Hi, good afternoon, ma. Obìnrin ìyá yìí ẹ wo ó máa dàda. 25,000. Ẹ máa rí ibi tí ó máa gbé. Yearly. Okay, please can you take me a tour of your place? Kẹ máa wo ibi tí ó máa gbé. What do you do here? You said? Fish, I drive them. You drive fish there? Okay. Ajagun ò lè gbé níbẹ̀. Ìrà ní gbogbo lẹ́lẹ̀ yẹn o. Ìrà. So, well, are these your children? Where is the woman empowerment? You said? Twins. Wow. Cherry. Pákó níyà ẹ̀ ṣe o. Omi ló wà sálẹ̀ yẹn o. Do your stores for Ìrà ló wà sálẹ̀ yẹn. Where is the woman empowerment? Cherry. Ọkọ̀ ojú omi ni wọ́n fi kọjá ń bẹ̀ yẹn. Can we go there? So this is your bedroom. Ìrà ni gbogbo mi dẹ̀ wò yẹn. How much do you make in a month when you sell your fish? 2,000. This is 20,000 naira. Yeah. Ṣẹ̀rí bẹ́ẹ̀. So where is the woman empowerment? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Ṣé tó bá tiẹ̀ ṣé tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ fún wa pọ́ fẹ́ ṣe kọ̀kọ̀ fáwọn woman empowerment torí ó ti pẹ́ ta ti máa ń gbọ́ woman empowerment. Ṣé kò ń ṣe àwọn tó wà nù ṣé kò ń ṣe àwọn ìyá wa tó wà nùlù ni woman tí wọ́n ń sọ ni. Ṣó ní àwọn woman kan tó máa lọ kó wá láti ibì kan ni? Because I don't get it. Nígbà ayé Buhari náà bóun náà ṣe pariwo woman empowerment. Kẹ máa gbọ́ woman empowerment, kẹ máa gbọ́ market woman empowerment. Ṣó ní àwọn ibì kan tí wọ́n ti máa lọ kó àwọn obìnrin wá tí a ò mọ̀ ní kọ́ sọ fún wa? Woman empowerment tẹ́yìn ìjọba máa ń pariwo látijọ́ yìí. Àwọn woman wo lẹ fi empower? Ṣó níbì kan táwọn obìnrin yẹn ṣé ó níbì kan tí àwọn ìyá wa tẹ́ ń kówó yẹn fún wa tí wọ́n sí nínú ìlú ni? Ẹ̀ ń sọ pé woman empowerment adẹ̀sí rírù nǹkan báyìí nínú ìlú. Tìyá ẹ̀wò woman tẹ́ ń wo inú rà ló ń gbé ó togi ni. Just because kò sówó gbogbo àwọn tí wọ́n jọ ń gbé bẹ̀ ti kúrò lẹ́bàáwúmẹ̀ntì yẹn. Ṣèbí wọ́n àwọn tó jẹ́ kí woman empower ẹ̀ máa ràn lọ́wọ́ lélẹ́yìí. Ṣùgbọ́n tẹ́ wọ́n máa wo woman empower tí wọ́n ń sọ nísìn bí àwọn ìyàwó sẹ́nétọ̀ bí ìyàwó gọ́vnọ̀ bí ìyàwó president bí ìyàwó àwọn top political
top politicians' wives and families. And this is some of the reasons why we said, let us go in peace. Let us go to where all the empowerment we get to everyone. $500 million ni wọ́n award ní June, and nothing has changed in the life of the women. Gbogbo ẹ̀yin ìyá wa ẹ jọ̀ọ́ ẹ bá mi send the video yìí. Ẹ jẹ́ káwọn ìyá wa mọ̀ wípé ìjọba ń jẹ wọ́n máyé. Kí ló dé? Tẹ́ bá ní ṣe kankan fáwọn ìyá yìí, ẹ má máa gbèrè tí wọ́n sókè. Ìgbà kan náà lọ sọ pé wọ́n award market women money. Market women money. WMW. Market MWM. Market women money. Tí wọ́n approve nígbà yóò sì bá jù. Àìmọye àwọn grant tó ti wá sínú Nàìjíríà tó máa ní kọ́ fún each citizen. Grant kan ló expose ìgbà kan tó lọ ní kọ́ fẹ́ kọ̀ọ̀kan níbi àbí 3 million. Either 3 or 6 million. Tó dárúkọ ń gbà yẹn, mo fi ṣe program. Owó kan náà wà tí wọ́n ní kọ́ fáwọn market woman. Nobody see it. A kàn padà gbọ́ ní pọ́ ní àwọn Ọ̀yọ́ state government àtàwọn gọ́ọ̀mẹ̀ntì kọ̀ọ̀kan bí i Lagos state government, Ọ̀yọ́ state government ni wọ́n náà fún àwọn kan tí wọ́n yá wọn ní 300,000 tí wọ́n dẹ̀ wà entitled sí 3.8 million. Sẹ́nétọ̀ kan ló jáde tó wá tú àṣírí yẹn gbà yẹn pé why all this? Owó tí ò ń ṣòwò yín. Nigerian politicians are the most paid politicians in the world. Take it or leave it. Some politicians, some politicians in Nigeria, they are a month payment. Some politicians are not collecting it in a year in other countries. Yes. Owó tí wọ́n ń fún àwọn olóṣèlú ní Nàìjíríà, àwọn olóṣèlú mi ò gbà lọ́dún kan tó ń fún àwọn Nigerian politicians in a month. Still yet, nothing is changing. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé ìlú ilé gbogbo ẹ̀ lè yìí, sẹ́nitọ́ ò mọ̀ bóyá ìlú lè, gómìnà ò mọ̀ bóyá ìlú lè, House of Assembly ò mọ̀ bóyá ìlú lè, àwọn aráàlú tí yà ń jẹ àwa la mọ̀ pé ìlú lè. Àwa nìkan la mọ̀. Ẹ wo 500 million tí wọ́n approve ní June. From June to now, àìtí gbọ́ ọ̀kọ̀ọ̀kan o. 750 million tí wọ́n gbà náà, tí wọ́n gbà ní mò ń bọ̀. The first one was June 9, 2023. Wọ́n gba 750 million. Wọ́n fẹ́ fi boost the power sector. Ẹ sọ fún mi, ẹ wo gbogbo power sector ní Nàìjíríà, is there any changes? Bàbá Bọ́lá Ahmed Tinubu ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ fi àwa ọmọ Yorùbá lẹ̀ jẹ́ ká máa lọ. Ìnira yìí pọ̀, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́. Ẹ wo ìyà tí mo fi hàn yín, ẹ wo ìyà tí mo fi hàn yín, ìyá àgbàlagbà. Ẹ wo ilé tó ń gbé, inú rẹ̀ ló ń sùn, ó wá ti pákó bọlẹ̀, ó tún sanwó lẹ̀ 25,000 every year. Ń pé kàngi mọ́nu rà tó ń sùn sí. Ẹ jẹ́ ká máa wo ọjọ́ ọ̀la. Power is not constant. Ẹ jọ̀ọ́. Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la. Ẹ̀dá ṣe dáadáa. The third loan is, the first one is July 9. The second one is June. June inú oṣù kan, June 9 sí June 22, wọ́n gba lóònù méjì.
kábíyèsí Elédùmarè. Tí ó rẹ̀ ṣe lónà owó kékeré, aláwọ̀kọ́ June 9 $750 million, ẹlẹ́kejì June 22 wọ́n gba $500 million, ẹlẹ́kẹta September 22 2023 wọ́n gba $700 million. Ẹṣí mẹ́tẹ̀ẹ̀ta kẹsọ iye tó jẹ́ fún mi. Iná ọdún yìí nìyẹn o. Bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ dórí ìjọba. Ó gbàjọba ní February 29 tí mi bá ṣe mistake. Àìtí dé December nìyẹn o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o. As at September 25, Tinubu administration has borrowed collected another $750 million plus $700 million plus $500 million. Ẹ ṣí papọ̀ kẹ́yìn náà sọ èyí tó jẹ́ ẹ̀. Fẹ́yìn dẹ́bà gbọ́kàn tí mo sọ dáadáa, $750 million plus $700 million plus $500 million. Ẹ yẹ̀ wò kẹ́yìn náà sọ èyí tó jẹ́ ẹ̀. Kẹ́ wá sọ fún mi, kẹ́ wá compare iye tí owó yẹn jẹ́ in trillions sí changes tó wà nínú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ara ní àwọn aráàlú. Aula bitati ẹkùn akíkanjú tí wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú kidney stone yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì yàmọ́ ìgbẹ́dànù òògùn kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ a tún máa ṣiṣẹ́ fún láti ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa lá Aula bitati tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga high blood pressure bákan náà gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá yóò gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́ egbògi lá Aula bitati ní kẹ́ ìgbéluga o gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi lá Aula bitati rà ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden Manchester M24 1AB tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 0803 319 4355 tàbí 0802 626 5000. Egbògi lá Aula bitati ewé àti gbòǹkan bẹ́rẹ́ ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbèlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa. Ẹni tó bá ní stroke, tó bá ní cancer, tó ní kidney problem, liver problem, heart problem, prostate problem, tàbí ẹni tí owó ẹ̀ kéré, tàbí wọ́n tó yẹ kó tó bá gun orí màdàmú báyìí ká tó rí ìṣẹ́jú kan bàbá mi àti ìdàtọ̀wọ́ ẹ̀ nǹkan burúkú ni o, nǹkan burúkú ni. Kó má lè ṣe dáadáa pẹ̀lú ìyá wa. Mọ́mì, ẹ mú báírò kí n tún nọ́mbà ìpè fún yín. Dáàdì, ẹ mú báírò kí n tún nọ́mbà ìpè fún yín. The phone number is 08033194355. Lẹ́ẹ̀kan sí 08033194355. The second number is 08026265000. Ó jẹ́ kẹ́ mọ̀ pé èmi ò ní gbé nọ́nsẹ́ǹsì wá fẹ́yìn lólùfẹ́ mi. Ẹ pè lá Aula bitati. Ẹ sọ pé látọ̀dọ̀ Mass B. Ẹ pè wọ́n kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe yín. Mo ní àwọn tí wọ́n ti testify sí a lot of àgbo tí wọ́n ti rà látọ̀dọ̀ wọn. Mi ò ní parọ́ fún yín. Ẹ pè wọ́n. Ojú àgbéwà kó ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ má gbàgbé láti kọ opinion yín, kẹ́ comment sí comment section, kẹ́ like, kẹ́ comment, kẹ́ subscribe, kẹ́ tọ notification yín, kẹ́ dẹ̀ kọ opinion yín, kẹ́ jẹ́ ká mọ̀ ká lè make amendment lórí next video wa.
ojú àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀ we love you all.